yawe usipidi mali ubisela wa mwana disina sallallahu alaihi wasallam safa kati allah pia ni febe tulikulewa usikubali me alifebe tulikuni bibili usikubali me alifebe tulikudulo usikubali me asifebe tulikudese mbeu ni kamu luka kwa batisi sallallahu alaihi wasallam uyo mandosi kubili manesi e foni wa passé na on o kwa biu o bo o ti de mo popo na on to ba wa ni bibire e fi zero na on o di lele o di ten e wa no to ba le wa na on e fi zero o di 100 o bo no to ba wa lowo e fi zero o di 1000 e fi fine you fine o da popo Inu kamere ti mo kayi ewo lo ni wa ti mo kokoko esi ti o ba lesi eyo wa yen kuro ni Allah ki lo ku o do o o adam Allah wa hada ti far bi zati dini tarifa fi ada mu elese lo mi awon ni e ba mo do ale Allah alfa Ibrahim naam mi ma bo yo krisele ni lo mi re pe o ma yi Oli baba bo ti ru. Ori wona karoka do le duwaye. Allah. Ale o le ta ba so yi bita e yi meje do se bere iwa yi gangan. Do ma lo ga ke ke. Iwa ko le fi oro un. Iwa ti won lo le fe lo na. Allah. Te ba wa bere si ni jo gbe la tora lo e se wa yu ara yi a mi mo ku mo han ga yi. Oh, ni mo ku lo bu bayi ah ha o lo si wa re Allah je bayi Allah ha o je mu mo gbe yo se ma han lojo la ta le lo a ko na Allah o wa ku e ni ko ba ni pe pe ala se se fe bere aye tuntun ati ya ground on the sand Oh, le mo kokore da mo to ba n fe lona. Be ni, ipo ta bi mo se. Ori oso se ni o ma ra credit 25. Oh. Aba wona fura jo ti wole sojo dara credit bo kan yin. Ko si. Asi. Mo ba be le credit bo ti. Se yi to kan o de da mi gbesi. Ko si dara re gbesi la tona. Allah. Dama la o ha to ko. Ori rama lo fi mo pe ase ba ti ra credit yin. I se fi se bi ni na. Ko le ri o pe le. Tu mari be, mara Ibrahim. Toto ni ese lo fesi. E ya ba si fesi ese, ise gbogbo to te lorun ni bi ese. Oga Allah o he toto. Oh, ni ba we si ye to. Te ti bo je si e. Ama asa ko mo ko lo san le san ni ba ma se te. O ma gba. Be na ni ya wo de le ri. Oko ya wo to ba ko da fun ko, o bo si nu orun. Ọkọ ìyàwó kálíbà orúkọ rẹ sínú sí jì láti àwọn olóríire àwọn ẹni ẹ̀sà. Déètì òní ó ṣe máàkì púpọ̀. Ọlọ́run ní pa gbogbo wa. Tó bá pé déètì ọdún mẹ́wàá tá a ṣe ìyàwó fún ọ, wá wú ìyàwó rẹ̀. Nígbà tán fún ọ sí ọdún mẹ́wàá sáyé rẹ̀ dá a ṣe ìyàwó rìbá. Káyé rẹ̀ bá ti lè dá a sí sígbà tán fún ọ olórí rẹ̀ ni. Tó bá báyé rẹ̀ rìbá sí ni, n ó sì fẹ́ ọmọ tọba bíbí. Ọmọ ọlọ́mọ ni ìyàwó ilé gbogbo wa àwọn òbí wọn náà tọ́ wọn ká lè jèrè wọn ni. Tọ́ ọba ti gbọ́ ọlọ́mọ ọlọ́mọ kan lórí báyìí nínú ilé rẹ̀ ọlọ́run rí ó ti rà ní àrẹ kó tó kóbìnrin lù ọ́ sọ ní bá ti pọ̀ nínú ilé rẹ̀. Ibi tí wọ́n irú ibi tí wọ́n lọ. Òjìké díẹ̀ ìyàwó wé ara rẹ̀. Yúbọ nínú ilé rẹ̀ táyé rẹ̀ ò dájú bọ́ ti bá lọ. Tọ́ọ̀ ní ṣàìsàn kọ́sọ́kọ́ náà kú gbọ́ wọkọ̀ ní òkè.
biti unwa kisaka yote lono furasire Allah wabi mokone ilu ya wiki ufemu la ilaha illallah kawo si eno nisi mwere lupi ili yuto juwana lupane Allah Mala Ibrahim Odimeji Imeji ọkùnrin tí ó gbàdúrà lẹ́nu obìnrin tí máa ń jáde lọ bí iṣẹ́ láàárọ̀ yóò tọ́jú ìyàwó ẹ̀ ló. Béèyàn bá ń jáde láàárọ̀ lọ bí iṣẹ́ tọ́ọ̀rọ̀ obìnrin sọ pé àtàlù àtàkù dá padà nù lè rò. Àti fíìlì ló jẹ́. Aláàjì àbúrò ní ṣe yẹ ẹ̀ẹ́dọ̀ rí ẹ̀ẹ́bọ̀ rí ọtí tó obìnrin mọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Mala Ibrahim má la ọdí tí wò má. Àpèjúwe tó súnmọ́ sí máa ń fáwọn èèyàn gẹ́gẹ́ bí òwe ó lé kí èèyàn mọ̀ máa ń jẹ ojú wá kò báyìí tó bá fẹ́ kóbìnrin lówó. Ṣé Ibrahim wo bíi? Àwọn máa jẹ ojú wá kò báyìí. Kò dáa bí tí wo ni? Ọba tó ń kó dáa, àwọn tó ń fìmù yìí wọ́n padà wo ìyàwó yìí, padà wo ń dá ayà yìí. Ọwọ́ ni bébè ètò sí, kò dáa bí tí wo máa jẹ́ ìyàn sí báyìí. Allah ọba aláfàkùrà àwọn ọkùnrin sàn wọn máa ń kówó jáde báyìí ìlú lẹlẹ fẹẹ lò 15 tí mo lè fún yín ni wọn sì kó yòókù àkùrà. Allah tó ọba náà ni dọ́gbọ́n sówó níná obìnrin ọba ọ̀nàwó rẹ fa tó ọba fìdí gáàsì 12kg tó bá ṣe ẹwà dáyọ àpèyà àbèjì níbọ ẹwà gbóni ìwẹ kaná ọdún ni yóò yí ni. Aláìka lára tí a kì ní bá gómi kaná dá yóò wá pè ya tó jí ẹ̀ẹ́dẹ́wà tẹ́sì tí bàbá ìkó dé. Ìwọ́n ló wà rí bí gáàsì sí kẹ́lẹ̀ ó dá. Ó bá ní kó dẹ̀ ń ṣe gáàsì nínú ilé lórí ámúni. Àlọ́ àbí àbúkọ́ tí ò ṣe é tà wọ́n náà sì fi kó tẹ́ sí òótọ́. Béèyàn bá ti dá ohun bèrè lè bá yẹn náwó àmọ́ tó ọba yàwó wọn mọ owó máléèjì tí tí náà bá dé yóò dáná bẹ́ẹ̀ni pẹ̀lú electric bẹ́ẹ̀ni yóò sì tó gbómi rẹ̀ wọ́n máa kọ yọ gáàsì. Ọ̀rẹ́ rẹ̀ tó bá wá ń kọ̀m̀plé pé kò yé ni bí ìyàwó tèmi tó gáàsì wà náà olóríire tèmi o. Àlọ́bí ti báyìí 6kg. Oríkórí kọ̀ dá. Ọ̀gbọ̀n fáì Ibrahim sì bẹ́ẹ̀ sọ́rí bẹ́ẹ̀ tí wọ́n sọ tó fìtì yìí ẹ máa wà ń kó bẹ́ẹ̀ ọkùnrin ní òwà láìkẹ́ à ń kó àmọ́ tó bá ti ra sọ kára tìyàwó rẹ̀ tó bá ti ra kára tìyàwó rẹ̀ ọ̀rọ̀ náà wá ní klọ́ọ̀sì nínú bá a ti máa sọ ṣé màmá bẹ Sheikh Ibrahim bẹ́ẹ̀ ń tòlè dá màmá wà. Sọ́gbọ́ rúkàyà ọmọ bíbí inú wa ni àsìnífẹ́ kábùkù ṣe òwú wá kójóńjó olóúnjẹ mọ́ tiẹ̀ má ẹ bá aṣọ tó wá fún ju ti màmá tó fi ọmọ rẹ. Ọgbọ́n tí mo wí ó wù wá ká máa rí pẹ̀lú aṣọ yìí àmọ́ má jò wọ aṣọ tó wá ìyá tó fi ọmọ inú rẹ. Ọ̀sìn ọmọ bàtà wọ̀ ọ̀sìn ọmọ fìlà dé ọtún pàdé rúkàyà àwọn àkànníwọ̀n ṣiṣẹ́ yẹn jẹun jẹṣẹ wọn. Má dé fẹ́ ó kún ọ níbẹ̀. Máa rí ọ̀kan ní sọ̀rọ̀ ní àmàmúre ọ̀lọ́ bí gbogbo abiyá bá ti rí nù ọmọ ilẹ̀ yìí náà ń tọ́ yìí tẹ̀ ń jẹ kò sí ránṣù tẹ̀ gbàjọ tẹ̀ fi sanwó ṣù mọ́kà tó yẹ kẹ́lọ ẹ̀ lílọ torí ọmọ ilé tó yẹ kẹ́kọ̀ọ́ ẹ̀ lékọ́ torí ọmọ lọ́sàn-án ìdàgbò kàdé kóra mọ́tò tó gbé nìbẹ́ nìkan sórí rẹ pé bá bíbi tẹ̀ ń fà níyà sọ tẹ̀ kà sọ síta ni pé wọ́n fẹ́ di lọ́wọ́ rẹ. Adinani ya Mustafa ya Azamu Alayhi Rahman. Dábàá lọ bí kó máa ká ọmọ mi ọ̀hún sẹ̀sẹ̀ bí mẹ́yọ̀ kan tó wá púpọ̀ máa. Ní bá ń kí pé ó kárí lọ́rẹ́ rẹ̀ ká bá fẹ́ síkà ó fẹ́ yìí nù lójú ara rẹ̀ ó ní àwọn ti ẹ̀sẹ̀ ra mọ́tò fún ìyàwó rẹ̀ bẹ́ẹ̀ ya bébì. Wọ́n ṣe wá tọ́ mi báyìí tí n sì ṣe wá sí mi lọ jẹ́jẹ́. Mo ní ọgbọ́n fún ìyàwó tó ṣe bí máa kan. Bẹ́ẹ̀ ni. Máa rẹ̀ dà. Máa ní ìlú pé. Máa rẹ̀ dìde. Bàbá náà wà ń lò. Máa gbọ́ àmọ́. Àmọ́. Ìbílẹ̀ ọjọ́ máa sọ̀rọ̀ ni o. Láàmù. Máa rẹ̀ bá ní mo ní ọ̀sìn fìyà ilẹ̀. Àmọ́.
Il dit,